Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ, ó ṣeéṣe kí ipò igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn vice president kó yí kan gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà tẹ́lẹ̀ fọ́rọ̀ ìrìnnà lórílẹ̀-èdè yìí ìyẹn ex-minister for transportation ọ̀gbẹ́ni Rotimi Chibuike Amichi. Ó ṣeéṣe kó jẹ́ pé òun ni wọn yóò padà lò fún ipò igbákejì ààrẹ olùdíje fún ipò ààrẹ lọ́dún 2019 àtọdún 2023 ní Alhaji Atiku Abubakar bí àṣírí tí gbajúgbajà àgbà oníròyìn tó ti jẹ́ olóṣèlú ní Basọ̀run Délé Momodu tó bá fi jẹ́ òótọ́. Lánàá ti wípé nínú oṣù kẹta ọdún tá a wà yìí ìyẹn 20 oṣù kẹta ọdún yìí 28th of March 2025 ó ní gbogbo àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi Atiku olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 ọ̀gbẹ́ni Peter Gege Obi gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna Malam Nasir El-Rufai àtàwọn míì bẹ́ẹ̀ níṣe ni wọ́n máa kóra wọn jọ tán sì kéde pé gbogbo àwọn alátakò táwọn jogun náà gbòǹgbò àwọn yóò kóra wọn jọ sínú ẹgbẹ́ òṣèlú kan náà láti dojú ìjà kọ Tinubu nítorí pé àwọn ti rí pé àgbájọwọ́ la fi ń sọ̀yà ẹnìkan báyìí kò lè dá Tinubu mú pẹ̀lú bípò ààrẹ àti gbogbo àwọn agbófinró bó ṣe wà ní ìkáwọ́ ẹ̀. ṣá o pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń súnmọ́ lé táwa náà ń súnmọ́ níṣe ni oríṣiríṣi ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ òṣèlú ló máa ti bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni a gbọ́ pé Alhaji Atiku Abubakar nǹkan tí ó wù gan ó ní láti ti di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027 tí wọ́n sì ní bàbá náà ti ń sáré kiri. Kódà a gbọ́ pé Peter Obi ni àdéhùn ti wà pé yóò fi ṣe igbákejì ẹ̀ nítorí pé ló mọ̀ pé bí Peter Obi bá lọ dádíje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú míì yóò fọ́ ìbò tó yẹ kóun ní. ṣá o nígbà tó ń tú àṣírí tó ń ṣẹlẹ̀ báyìí Délé Momodu jẹ́ kó dì í mọ̀ pé ọ̀rọ̀ Peter Obi kò fẹ́ yí àwọn mọ̀. Ó ní lásìkò yìí kí Peter Obi kó ti lè darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC àwọn káwọn tíjọ máa lè kó gun nǹkan pọ̀ ṣùgbọ́n ó nídìí tí Peter Obi tí ò fi tí ì darapọ̀ kò tí ì yé àwọn. Ó wá jẹ́ kó dì í mọ̀ pé bí Peter Obi bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Atiku tó ṣe igbákejì ẹ̀ ó ní yóò rọrùn láti lé Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027 ṣùgbọ́n tó ní tó bá lọ dádíje ó ní yàtọ̀ sí pé Tinubu yóò wọlé yóò ti fi hàn bíi pé Peter Obi fún rẹ̀ Tinubu ló ń ṣiṣẹ́ fún ní abẹ́lẹ̀. ṣá o Délé Momodu ti jẹ́ kó di mọ̀ wípé àwọn ò ní àsìkò púpọ̀ láti fi dúró de Peter Obi láti wá darapọ̀ mọ́ Atiku. Ó ní bí Peter Obi bí ò bá tètè ṣe ọkàn ìgírí ó tètè sọ bí tó ń lọ tó wá darapọ̀ mọ́ Atiku. Ó ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers Rotimi Amichi ní Atiku yóò padà fi ṣe igbákejì tó yẹ kí Obi ṣe. Amichi náà kò kéré nú ayé. Ó ní Amichi náà ó jinlẹ̀ nídìí òṣèlú àti wípé òun fún rẹ̀ gangan